gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari má sẹ́yìn bóńbí kamari mama sẹ́yìn bó kamari má sẹ́yìn bóńbí kamari mama sẹ́yìn bó. ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò Àmásọ̀yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ kí ìjọba ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà yìí báyìí o owó yín ni iṣẹ́ gbọ́. mò ń gbọ́ yín. ó ti bọ́kọ̀dé látọ̀dọ̀ àwọn Remimatics wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan pé kẹ́ máa gbé ọkọ̀ lọ ni ṣé ìyẹn dáa. ó ti dáa jù. ó ti dáa jù ṣé kán bá yín repo sílẹ̀ ṣé ọkọ̀ elépo lẹ́fẹ́ àbí èyí tó ń lo náà. gbogbo ilé ìtẹ́ bá ti gbé wá náà ló dáa. tó bá gbóní náà lẹ̀ tán gbélé po lẹ̀ èwo lẹ máa mú. wọ́n lè máa kó méjèèjì lọ. àbí. ó dáa ọlọ́run kọ́ lè rí ẹ sọ pé àmì ṣé lè ní o. wípé. ó dáa. iléeṣẹ́ kan àròtọ̀ tí wọ́n jẹ́ Tifa Travels and Tours wọ́n ń báyọ̀ ṣètò ìrìn lọ sí ibikíbi lágbàáyé àwọn náà wọ́n tún ń báyọ̀ ra ìwé ìrìnnà wọ́n wá ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan pé ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ lágbàáyé wọ́n á sanwó ìrìnnà yín. ìyẹn mọ̀ dáa o. ìyẹn dáa. ó dáa gan. wọ́n wá ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta pé ibikíbi tẹ́ bá lọ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí pé wọ́n á sanwó ìrìnnà yín náà. wọ́n á tún san. wọ́n á san. ó dáa. ìyẹn náà dáa. ó dáa máa fi kàn sí iléeṣẹ́ leisure court àwọn náà wọ́n ń talẹ̀ ní Àbújá àti Àkúrẹ́ ibi Òṣogbo wọ́n nílẹ̀ káàkiri tí wọ́n ń talé wọ́n ń talẹ̀ tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ gbalẹ̀ l'Àbújá. Ọlọ́run ó kẹ́wọn. tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ẹ gbalẹ̀ ní Àkúrẹ́. ìyẹn náà dáa. tẹ́ bá ṣètò ìkẹwàá lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún kẹ́ má sọ èdè mi yàtọ̀ sí èdè Yorùbá lẹ́yìn ètò àfin yín nílọ́pọ̀ owó. ìyẹn náà tún dáa. ìyẹn náà tún dáa. tẹ́ bá ṣètò ìkẹwàá lẹ́gbẹ̀rún mẹ́wàá tẹ́ sì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àní kẹ́ máa mú lọ. yíyan kan tí ẹ̀ ní jẹ́ tiwa. ó ṣe ẹgbẹ̀rún mẹ́wàá jọmọdé owó ni. ẹ tiẹ̀ wọ́n tẹ̀mí rí mbẹ̀. ńgbà ẹ ti ní gbogbo kinní yìí tiwa ni kí lẹ tún dára yín láàmú fún ẹ ṣe kúkú kó fún wa ká máa lọ. kẹ́ máa lọ. ó dá ẹja gbé báyìí níbi iṣẹ́ tẹ́ bá jẹ́ ọ̀gá iléeṣẹ́ tẹ́ ní àwọn òṣìṣẹ́ tí ẹ bá sọ fún wọn pé wàá máa gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan lóṣù o ṣé ìbẹ̀rẹ̀ oṣù lẹ ti ń kówó fún kó máa lọlé. ó wá yàtọ̀ síra wọn. ọ̀nà olófi yàtọ̀ àtọ̀ olóyè àti òdànmọ́. ó dá bẹ́ẹ̀ bá ṣe wí ẹ̀yin kú lọ̀gá ń bí bẹ́ẹ̀ bá ṣe wí náà ni. à ń gbé yẹ̀wò ni. èmi kan wo náà ni pé ńgbà ẹ ti ní owó ọkọ̀ nǹkan èmi mo ní kúkú kó fún mi kí n máa kó lọ. ẹyẹ ní uk tẹ bá ń ṣiṣẹ́ oṣù ìbẹ̀rẹ̀ oṣù lọ ti kówó fún yín kẹ́ máa lọlé. ó dáa ẹ jẹ́ á máa tẹ̀síwájú. ṣe àbí kí lẹ ní mo sọ ẹ sọ̀rọ̀. àwọn wò wípé bóyá tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀. ta lẹ máa gbèsè yí ẹ. ó dáa tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ ta ni ó mú yín. ta ni ó bẹ́ẹ̀ bá ṣe ta ni ó mú yín. ọ̀gá mi. ọ̀gá òun dáa. mo lọ́gàá. màá lọ kó màá ní bá ibo mo fẹ́ kọ́ sí gbọ́ sísì. ó dáa kò burú ẹ ṣáà ṣàgbàjẹjẹ. ṣé mi kẹ̀ èbí kí n kàn sọ pé kí lorúkọ yín ibo lẹ ti wá iṣẹ́ ò lẹ́ ń ṣe ẹ lè máa lọ. tó bá ti jẹ́ wọ̀nba yẹn náà ni kò. ó dáa kí lorúkọ yín. orúkọ tèmi Ọlọ́ládé Ẹkúndayọ̀. Ọlọ́ládé Ẹkúndayọ̀. bẹ́ẹ̀ ni. láti ibo lẹ ti wá. láti ìlú Ìkòròdú. Ìkòròdú. nípínlẹ̀ Èkó. nípínlẹ̀ Èkó. ibo lẹ ń gbé. mò ń gbé ní Ìjòkò. nípínlẹ̀ Ògùn.
nǹkan tí mo fẹ́ sọ ó dáa ẹ sọ. ẹni kí n má dàgbà láàmú kí ni kí wàá sọ nǹkan tí mo fẹ́ sọ ó dáa gan ṣé Ìkòròdú yẹn ṣé Ìkòròdú tó tóbi àbí ṣe mọ̀ pé àná mo ṣe mọ̀ pé lẹ́pẹ́ àwọn ìlú kan tó wà nínú Ẹ̀pẹ́ tó jẹ́ pé àgbọ̀rí ṣé Ìkòròdú gangan. ìlú tá a pè ní Kòdú yẹn Òdú ni kì í ṣàìmọ̀ olóko ibi tí orúkọ ìlú yẹn gangan ti wá ara Òdú ni tá a fi ń pè ní Ìkòròdú oko Òdú. oko Òdú. bẹ́ẹ̀ ni nítorí náà Òdú ni kì í ṣàìmọ̀ olóko. Ìkòròdú. bẹ́ẹ̀ ni. ṣé oko Òdú ló wá di ṣé ẹ lè gbé wa rìn lórí ìtàn yẹn bó ṣe wá. mo lè sọ díẹ̀ ń bẹ̀. ẹ sọ. àwọn tí wọ́n tẹ ìlú Ìkòròdú ọmọ bàbá ni gbogbo wọn. àwọn mélòó. àwọn 8 ni. 8. bẹ́ẹ̀ ni wọ́n wá láti Rẹ́mọ láti Ṣàgámù èyí tó jẹ́ aṣáájú wọn òun ni Olúṣọ̀gá tí a máa ń gé kúrú sí Ọ̀gá ìdí nìyẹn tí ẹ máa fi ń gbọ́ Ìkòròdú Ọ̀gá. wọ́n wá láti Rẹ́mọ wọ́n fi ibẹ̀ yẹn ṣe oko láyé ìgbà yẹn oko ẹ̀fọ́ Òdú yẹn ó pọ̀ níbẹ̀ gan-an ni wọ́n fi ń pè bẹ̀ ní oko Òdú. ìyẹn náà ló wá rápálá ní àpélọpọ̀ títí tó fi di tí wọ́n ń pè ní Ìkòròdú. tẹ bá dẹ̀ gbọ́ táwọn èèyàn ń pe Ìkòròdú tẹ́nìkan bá sọ pé ibo ló ń gbé tán bá níbo ló ń gbé tó ní Ìkòròdú ẹ ti mọ̀ pé ẹwọn yẹn kì í ṣe ọmọ ilé kì í ṣe ọmọ Ìkòròdú. àlejò ni tẹ bá bi ẹni tó jẹ́ ọmọ bíbí ibẹ̀ tẹ bá ní ibo nílùú ẹ̀ á ní Kòdú. Kòdú. ẹ jọ̀ọ́ ẹ bá ń pàtẹ́wọ́ fún ìyẹn ni pé àwọn agbèrò yẹn tó máa rí Kòdú. àwọn ọmọlé nìyẹn. àwọn gangan ni wọ́n ń pè é. àwọn èèyàn ọmọlé ni wọ́n. ó lè má jẹ́ bẹ́ẹ̀. ṣùgbọ́n wọ́n Kòdú. wọ́n ní sọ pé Ìkòròdú wọ́n ní Kòdú. ẹ ṣe mọ̀ wípé àwọn èèyàn tẹ dárúkọ yẹn àwọn náà ní àwọn àṣà tiwọn tí wọ́n máa ń dá. àṣà wọlé ni. bẹ́ẹ̀ ni. ó dùn nǹkan tí Masọ̀yìnbó dálé lórí nìyẹn ká lè mọ àwọn ìtàn ká lè nímọ̀ sí nǹkan tẹ́ ẹ sọ nísìnyí mò ń gbọ́ fúngbà àkọ́kọ́ ni. ó dà bẹ́ẹ̀. ṣe rí i pé mo ti kẹ́kọ̀ọ́ látara yín. èmi náà fẹ́ kẹ́kọ̀ọ́ níbí ṣùgbọ́n kì í ṣe nípa pé kí n ṣì ìbéèrè o. ẹ jẹ́ á máa tẹ̀síwájú. iṣẹ́ ò lẹ́ ṣe. àṣírò owó ni mí. àṣírò owó. bẹ́ẹ̀ ni iṣẹ́ tèmi ṣe látàárọ̀ ọjọ́ ni tẹ́ bá ní àwọn tó bá pọ̀ jù tí àwọn tó lé lórí ẹ̀yẹn lè dá sọ́dọ̀ wa bí ká máa bá yín ṣì. láwọn tó pọ̀ jù lẹ máa ń ṣírò owó fún ni. ó ti gbogbo ẹ̀ náà ni. bá ń fún ọ níbẹ̀rẹ̀ àkọ́kọ́ a sì máa sọ̀rọ̀ dáadáa. ẹ ṣeun. ìbéèrè 42 ó lé ní 400 lé ẹgbẹ̀rún kan. Pa òwe Yorùbá 10 tó ní orúkọ ẹranko nínú. 10 àránsí ni a ní. bàbá mi. 10. ẹ̀yin lẹ bí wa. tó lórúkọ ẹranko nínú. ẹ jẹ́ máa wò bókété bá dàgbà ọmú ọmọ ẹ̀ ní í mu. ajá tó lẹ́ni lẹ́yìn òun ní pa ọ̀bọ.
ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Aya ti ní gígùn tẹ́lẹ̀ wọ́n tún wá ní kùmọ̀ àna ẹ̀ há sórí igi ìyẹn bá múṣẹ́ yá. Ó di 4. Àìfárí ọ̀bọ kò ṣọ̀bọ ń túlù. Ó di 5. Àìjẹun lè wọ ọ̀bọ. Bẹ́ẹ̀ ni. Oore tá a ṣe fájá ni ò gbé, èyí tá a ṣe fọ́bọ yóò padà fani láṣọ ya ni. Bẹ́ẹ̀ ni. Ó di 6. Ó di 6. Ẹ sì jẹ́ a fi mọ́ bẹ̀rù náà àbí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ó dùn. Ó yá. Ìbéèrè 52 ó lé nírinwó lé ẹgbẹ̀rún kan. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú adámọ̀ ń bàjẹ́. Kí ni ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀? Kí ni adámọ̀? Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ni ọ̀pẹ, igi ọ̀pẹ tí kò tí ì dàgbà tán tó jẹ́ pé ó sì máa ga lọ, ìyẹn ni ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá dàgbà yẹn á di pé àti dá ẹmu lórí ẹ̀ á ṣòro. Adámọ̀ yẹn ni ẹni tó ń dá ẹmu, òun la kọ̀pẹ. Ṣé ẹ lè já sókè díẹ̀? Mo ti já ego. Ṣé rí mo ń kẹ́kọ̀ọ́ látara yín, kò yẹ kí n tún. Ó ti o. Rárá o. Ọmọdé gbọ́n àgbà gbọ́n ńlá ìdálẹ̀ ẹ̀fẹ̀ o. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú adámọ̀ ń bàjẹ́. Kí ni ẹ ti gba ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀? Ìyẹn náà ni ó fi wá yẹ kẹ́ ẹ lè. Nǹkan tá a máa ṣe ni pé kàkà tá a máa fi yọ ọkọ̀ àti owó. Ẹ mọ̀ lọ bẹ̀rùn. À á yọ ìkan, à á fi kan lẹ̀. Ṣé ẹ mọ̀ dí nítorí ògbóǹtarìgì nìyí. Ògbóǹtarìgì nìyí. Ẹ yá bá mi yọ ọkọ̀. Ó ti mú ìṣe tán, ẹ ṣe sùúrù. Ẹ má tẹ bá rárá mi ò bá. Ẹ wo bí ibi ní kẹ́ wò, èmi ní kẹ́ wò. Ó yá. Ẹ̀ka yẹn mọ́ òfin gbà tá a débi o. Pé kẹ́ má wo bí kankan. Pé ẹ̀yin ni kí n máa wò. Ó dá èmi ní kẹ́ máa wò. Òfin tuntun nìyẹn. Ẹ lè wò mí, ẹ lè wo lófòfó, ẹ lè wo sísì, ẹ wo bí. Àdámù. Dámi yọkọ̀. Bàbá adá. Ẹni tí ó má yọ. Ẹni tí ó ń gé imọ̀. Ní àdá padà. Ẹ mọ́ ṣàbòsí, ẹ pàtẹ́wọ́ fún mi. Adá imọ̀. Ó fẹ́ sápá lórí tẹ́lẹ̀ ni. Ẹ ṣé. Ká tó tẹ̀síwájú, bàbá kọ ìwé kan, ẹ ṣàlàyé ìwé yẹn. Ẹ ṣeun. Ìwé náà ó dá lé èdè Yorùbá láti lè máa lò fún àwọn ìkẹ́kọ̀ọ́ lórí ìṣàkóso àti iṣẹ́ okòwò ní ṣíṣe.
a lè sọ Gẹ̀ẹ́sì ń bí kò ní jẹ́ ká lè lọ sí àwọn ibì kan ṣùgbọ́n nísìnyí a rí pé ẹ lè sọ. ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀ ibi tá a ti ń ṣiṣẹ́ ní àwọn àjọ wa iléeṣẹ́ bóyá iléeṣẹ́ àdáni ni iléeṣẹ́ ìjọba ni ní oríṣiríṣi ẹ̀ka àwọn iléeṣẹ́ yẹn ẹ̀ka àwọn tí ń ṣe ìpolówó ni o àwọn tí ń ṣe ọjà jáde gangan oríṣiríṣi tá a bá fẹ́ sọ̀rọ̀ Gẹ̀ẹ́sì la máa ń lò láti fi sọ àwọn nǹkan tó ṣe kókó kò sí ọ̀rọ̀ Yorùbá fún ọ̀pọ̀lọpọ̀ wọn kì í sì ṣe pé kò sí Yorùbá tó kájú ẹ̀ ṣùgbọ́n a ò tí ì wárí àwárí yẹn ni àwa wá ṣe wípé gbogbo àwọn kókó ọ̀rọ̀ yẹn ká lè ní ọ̀rọ̀ Yorùbá tí a máa lò fún wọn tó fi jẹ́ pé a ò ní máa kí Gẹ̀ẹ́sì bọ inú Yorùbá nígbàkúgbà tí a bá ń ṣe nǹkan báwọn yìí ìyẹn ó máa ran èdè Yorùbá lọ́wọ́ kó má lè parun nítorí pé kí ni pàtàkì èdè ká lè máa rí lò fún gbogbo àwọn nǹkan tí a bá ń ṣe ó bẹ̀rẹ̀ láti inú ilé tá à ń gbé ibi tá a ti ń ṣiṣẹ́ ibi tá a ti ń ṣeré oríṣiríṣi bẹ́ẹ̀ tó bá ti wá ń di pé àwọn nǹkan kan wà kò sí ọ̀rọ̀ Yorùbá fún o èdè yẹn ń lọ díẹ̀díẹ̀ nìyẹn ìyẹn la wá ṣe pé tó kókó ọ̀rọ̀ tí a máa lò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Bẹ́ẹ̀ni ìwé yẹn mo ní síbí nísìnyí tí iṣẹ́ ńlá lẹ ṣe ìdí tí mo fi ní kẹ́ wá nìyẹn iṣẹ́ ńlá lẹ ṣe àwọn ọ̀rọ̀ tí kò sí ọ̀rọ̀ Yorùbá fún bẹ́ẹ̀ ṣe sọ kì í ṣe pé kò sí ṣùgbọ́n kò tí ì sí irú yín láti lè kó wọn pọ̀ inú mi dùn pé a ní láti kó àwọn ọ̀rọ̀ yìí pọ̀ a máa sapá tiwa lágbára Ọlọ́run láti rí wípé ó di títẹ̀ kí àwọn èèyàn lè ní àǹfààní láti lè máa rà wọ́n lò wọ́n ní gbogbo ọ̀nà a dẹ̀ tún máa ṣe ọ̀nà láti lè jẹ́ kí ó wà ní fọ́nrán tó jẹ́ wípé sísọ wọn ṣe mọ̀ pé kíkọ sílẹ̀ báyìí àwọn tí ò bá mọ Yorùbá kà ó máa ṣòro fún wọn láti lè pè jáde bí àpẹẹrẹ apprenticeship kí ni ní Yorùbá ìkọ́ṣẹ́ nísìnyí ẹni tí ò bá mọ Yorùbá kà ó lè sọ pé ìkọ̀ṣẹ́ àbí ìkọ́ṣẹ́ àbí ìkọ̀ṣẹ́ torí kò mọ àmì lórí àwọn ọ̀rọ̀ yẹn nǹkan táwa máa ṣe ni wípé a máa gbìyànjú láti lè wo bí a ṣe lè jọ ṣiṣẹ́ pọ̀ láti lè rí wípé ajẹ́ wà ní kíkálẹ̀ fún wa àti àwọn ọmọdọ́mọ wa ẹ ṣé fún iṣẹ́ tẹ́ ń ṣe ẹ ṣé gan ni ẹjọ́ ẹ jẹ́ àpàtì fún ó yá. ilé ìfẹ́ ó dà ìbéèrè kejìdínlógún ó lé ní ẹgbẹ̀rin ó lé ní ọgọ́rùn-ún kan. ní orí ẹgbẹ̀rún kan. lórí ẹgbẹ̀rún kan. kí ni Yorùbá ń pè ní àfọ́ta? Àfọ́ta. Orí bákan. ṣé n tí máa ṣèyàn lára ni? ẹ dáhùn. mo ní àfọ́ta tá à ń sọ yìí ṣé ara èèyàn ló wà? ẹ dá ń lóhùn. èmi ò mú gbọ́ sísì ṣáà èèyàn ló wà. àbá àìsàn kan ni. n tí mo béèrè ẹ dá ń lóhùn. ẹ̀yin ẹ sọ̀rọ̀
abèrè wọ́n kí ló fẹ́ kí ló ṣé mo Inú tẹ̀sán yẹn. nígbà wo mo sọ yóò tẹ̀sán yẹn. nígbà wo ẹ gbọ́ kí lẹ wí. ṣé ẹ gbọ́ ṣé èmi ò gbọ́ o èmi ò gbọ́ o ní sùúrù. n ò gbọ́. ẹ ṣe ẹjẹ máa Yọkọ̀. bí tò lọ. ọkọ̀ nìkan. ẹ̀yin nìkan lẹ gbọ́ èmi ò gbọ́ o. ṣé o gbọ́? kí lẹ sọ nípa àfọ́tá yẹn? àfọ́tá èmi rò pé àárẹ̀ kan tó máa ń ṣèyàn ṣé àárẹ̀ ni? àbí àrùn ṣé àrùn ni? bẹ́ẹ̀ ni irú àrùn wo? ó máa ń lé síyàn lára ni. àbí ẹdú bí ìṣe yìí ti máa ṣèyàn lójú. kí wọ́n máa ṣiṣẹ́ abẹ fún. ṣé wọ́n ṣiṣẹ́ abẹ fún? wọ́n máa ṣe. ṣé wọ́n máa ṣiṣẹ́ abẹ? ó ti lọ ojú tó fọ́ tó sì làálẹ̀ tó dàbí pé kò pé ẹnìyẹn sì ríran òun làfọ́tá. dà ẹ ṣe ẹ pàtẹ́wọ́ fún mi. ẹ ní sùúrù torí èmi bí ẹ̀yin tẹ́ bí wa bẹ́ẹ̀ ṣe bó ṣe jẹ́ lọ́kàn yín náà èmi mo fẹ́ràn pé àwọn ọ̀rọ̀ wọ̀nyí pé kí a lè máa lò wọ́n fún kì í ṣe fún nǹkan míì ṣùgbọ́n fún nǹkan pàtó fún nǹkan tí. fún nǹkan tán jẹ́ ṣùgbọ́n nígbà míì fún nǹkan tí ó lè súnmọ́ bí àpẹẹrẹ nǹkan tó jẹ́ wípé ojú wò wípé bóyá nǹkan tó hàn gbangba sí gbogbo èèyàn pé òótọ́ ọ̀rọ̀ lélẹ́yìí tó hàn kéèyàn kan kó wá máa ẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo wa mọ̀ pé ọ̀nà lélẹ́yìí ẹni yẹn wá sọ wípé kò sọ́nà ń bẹ̀ nígbà tí ó láfọ̀tà ni ṣe ẹ mọ̀ ó máa tún jẹ́ kí ó lè tàn kó má di wípé. ọ̀nà èdè kan ló jáde mẹ́rin. ẹ̀kọ́ mi. kíkọ́. ẹ̀yin lẹ ń kọ́ mi lọ́wọ́ báyìí. rárá. kí lẹ sọ. bẹ́ẹ̀ni. òun ni mo ń sọ pé ẹwà èdè kan lẹ mú jáde yẹn. mú mọ mo ní kẹ́ tún kọ́ mi síwájú ni. ẹ ṣeun. ẹ bá mi pàtẹ́wọ́ fún wa. ẹ ti yọ kíní ìtòkè yẹn ni. èwo ni. kíni. ọkọ ni. tí o bá ṣe nóò tẹ̀sán yẹn ń sìn. kí ni Yorùbá ń pè ní. fi sí. ìbéèrè 14 lé ní ẹgbẹ̀rin lé lẹ́gbẹ̀rún tàbí 14 lé lẹ́gbẹ̀sán. 14 lé ní bẹ́ẹ̀ni. ó yá. kí ni Yorùbá ń pè ní pákánleke. ìdààmú. bẹ́ẹ̀ni ìdàrúdàpọ̀. kí gbogbo ẹ̀ máa lọ sókè kó máa lọ́lẹ̀ kó máa lójútu kan. ìbéèrè tí ó dàbí ìfẹ̀rànjẹ̀kọ fún yín ni. báyìí ni ká máa rí. ẹ bá ń pàtẹ́wọ́ fún wa. ẹ ṣe mo dúpẹ́ lélẹ̀ irú ẹ̀ ní kẹ́ ẹ tún mú wa ó yá.
ìbéèrè 1,950 ó lé irinwó lé ní ẹgbẹ̀rún kan. 1,950 bẹ́ẹ̀ ni. Tí Yorùbá bá sọ pé pa òbìrìkótó, kí ló túmọ̀ sí? Ká pera wa jọ, ká jókòó yípo láti bóyá a fẹ́ ṣe ìpàdé ni o, a fẹ́ ronú sí nǹkan kan ni o, ká jìjọ sọ. Ẹni mo gbà. Ó wọlé, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ṣé pé bí mo ṣe gba àwọn díẹ̀díẹ̀ yẹn ó tún ní àwé yìí lára. Ìbéèrè 17 lé ní ẹgbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní yìnrìn? Àwọn mìíràn a máa pè ní yànràn. Mo ní ìbéèrè kan lórí ẹ̀ kí n tí ẹ̀ ń béèrè kó lè yé mi dáadáa. Yìnrìn yìí ṣe ọ̀rọ̀ ìṣe ni àbọ̀rọ̀ orúkọ? Nǹkan tó ń ṣe ọ̀rọ̀ orúkọ ni. Torí ọ̀rọ̀ ìṣe yẹn ló kọ́kọ́ wá sí ẹ̀kan tèmi, wọ́n wá sọ pé nǹkan yìnrìn. Ìyẹn ìṣe nìyẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ orúkọ ni. Yànràn. Ṣé èsì ṣe èdè àdúgbò? Tí ta bá sọ, tó bá wá jédè àdúgbò, tí ẹ bá sọ nǹkan tí ó jẹ́ ní Ìkòdú, àwa lè gbé yẹ̀wò ká tuntun wò. Torí mi ò fẹ́, bí mo ṣe máa ń sọ lórí ètò yìí, mi ò fẹ́ kó jẹ́ wípé nǹkan tí wọ́n ń pè nǹkan ní ìlú kan àbí agbègbè kan kí wọ́n máa pè ní nǹkan míì níbòmíì, káwa mọ nǹkan tó ń pè ní ibòmíì yẹn, kẹwàá wá bí kẹwàá ní nǹkan báyìí ni wọ́n ń pè ní ọ̀dọ̀ yín, kí wá sọ pé kò tọ́nà, ṣe rí pé kò dáa. A lè máa pe nǹkan ní orúkọ 2, 3, 4, kódà ó dàbí pé bí Yorùbá ṣe rí nìyẹn. Ó ṣe wà ní. Bàbá ní erin, a lè sọ pé àjànàkú, àbí ìdí tá a gan fi ọ̀rọ̀ míì wà tá ní nǹkan míì tá lọ́rọ̀ 5, 6 fún bírú àgbàdo, yangan, ọkà, bí ẹ̀wà, èrè, ẹ̀gbà, àtòrì, pankẹ́rẹ́, pàṣán, pàṣúpè, patíẹ. Fún ọ̀rọ̀ kan ṣoṣo. Fún ẹ̀gbà nìkan. Kò ń ṣe nǹkan tó burú. Ẹwà èdè ni, ọ̀nà èdè ni láti lè, ó dáa, ó dùn. Ẹ mọ ohun tí ó fún mi ní ìdààmú bẹ̀ ni pé nígbà tí ẹ sọ pé ọ̀rọ̀ orúkọ ni, nínú Yorùbá ọ̀rọ̀ orúkọ kì í bẹ̀rẹ̀ pẹ̀lú látún ti sẹ́lẹ̀ yìí nísìnyí, ẹni a máa sọ ìbò. Ẹ kò sọ ṣeré. Sísì wá.
wọ́n ní ọ̀rọ̀ orúkọ kì í pé bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tí mo kọ síbẹ̀ yìí. wọ́n ní yànmùyánmú ṣe rí ẹ̀yin lẹ bí wa nǹkan tí mo rí nípa èdè Yorùbá ni wípé kò ṣeé há ọ̀nà láti lè máa sọ wípé bíi ọ̀nà láti fi èdè Gẹ̀ẹ́sì àbí èdè míì máa fi túmọ̀ èdè Yorùbá àbí láti máa fi ṣe gbèǹdéke láti sọ àbí láti máa fi ṣàlàkalẹ̀ èdè Yorùbá ó jẹ́ nǹkan tí ó jẹ́ ìtàbùkù fún èdè Yorùbá ó máa ń lọ́ mi lára nígbà tí mo bá ń rí irú ẹ̀ tó ń ṣẹlẹ̀ torí àwọn bàbá wa tán tẹ́ gbé èdè yìí kalẹ̀ àtàwọn tán ti wá ṣáájú yín àwọn aláṣekù wọ́n sọ pé bí eléyìí ṣe máa rí lélẹ̀ eléyìí ṣe máa wọ́n kò sí àṣàdànù tó bá sọ pé àná bí àpẹẹrẹ tó sọ pé àná ná ni kéèyàn ná nǹkan kó ti lọ a ti ná ó ti lọ ìdí tá a fi ń pè ní àná nítorí ọjọ́ yẹn ti lọ nìyẹn kò sí nǹkan tó lè ṣe sí mọ́ bóyá o ṣe dáadáa o bóyá o rí ìjákulẹ̀ o bóyá ó ti kọjá kò sí èdè Gẹ̀ẹ́sì Gẹ̀ẹ́sì kò gbé kalẹ̀ bẹ́ẹ̀ yẹn pé àná yesterday kí ni àwa ní ọ̀rọ̀ tó ṣe é gé tó ṣe é tú láti lè bá èèyàn sọ̀rọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ àná ló ti ṣẹlẹ̀ ó ti lọ nìyẹn òní tó ní kí nǹkan wà lọ́wọ́ èèyàn ẹ mọ̀ bàbá mi òní ló ní nísìnyí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ti bá nà lọ Gẹ̀ẹ́sì á pè ní today ṣé kí ni ká wá máa lo Gẹ̀ẹ́sì láti máa fi tú nǹkan èmi gbàgbọ́ pé èdè Yorùbá jẹ́ èdè ó kọjá èdè gẹ́gẹ́ ṣe èdè gan dè kéèyàn dè nǹkan èdè ní nǹkan tá a bá sọ ló máa dè òyìnbó ń pè ní language èmi ò mọ kíní ṣùgbọ́n mo mọ nǹkan táwọn bàbá mi ń sọ nípa èdè pé nǹkan tí n bá ti sọ ó máa dè bí mo ṣe sọ màá wá máa ṣọ́ra láti sọ nǹkan tí ó máa nǹkan tó máa dè yẹn kó má jẹ́ palára fún mi àbí fún ẹni tí mò ń sọ sí àbí tí mò ń bá sọ tá bá sọ pé wọn kì í fi nǹkan báyìí wọn kì í fi nǹkan báyìí ṣùgbọ́n a máa rí níbòmíì tí bó ṣe rí nìyẹn ṣé n tí ẹ sọ yẹn ó yé mi dáadáa ó dẹ̀ rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ṣe rí eléyìí lóòótọ́ àwọn tí wọ́n ń gbé òfin yẹn jáde pé bó ṣe rí rè kì í ṣe pé òfin àlàkalẹ̀ àwọn fúnra wọn wo èdè Yorùbá fúnra ẹ̀ kẹ́kọ̀ọ́ náà fi mú àwọn òfin yẹn jáde láti inú ẹ̀ pé Yorùbá kì í ṣe báyìí Yorùbá kì í ṣe báyìí Yorùbá kò rí báyìí kì í ṣe pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. nìta bá rí i pé ó rí bẹ́ẹ̀ kí la máa àwọn ohun tí ó máa ń jẹ́ tí nírú bíbá yìí sìn Yorùbá kì í bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìṣe Yorùbá kì í bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tí mo kọ síbẹ̀ tó bá fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ nǹkan méjì ló lè ṣẹlẹ̀ ló ń fà á ìkíní ni pé kọ́rọ̀ yẹn jẹ́ àyálò ìkejì ni pé kó jẹ́ ọ̀rọ̀ tó yẹ pé ohun ẹ̀ òun la lò bẹ́ẹ̀ ni ohun tó ń mú jáde bíi ní ìsìnká ní pánṣá ohun tí pánṣá mú jáde nígbà tí ó bá ń gbára wọn tó ń ṣe parapara òun ni wọ́n fi ń pè ní pánṣá torí náà òfin yẹn kò débẹ̀ yẹn irú bí panápaná yànmùyánmú bí ó ṣe ń kùn sí wa létí òun ni a ṣe ń pè ní yànmùyánmú ṣùgbọ́n orúkọ pọ̀ fún yàtọ̀ sí yẹn ẹ̀fọn ìjàkó emúrẹ́ ó lọ bẹ́ẹ̀
ká wá sí orí tẹ́lẹ̀ yìí o àwọn ògbà ó ń gbọ̀wọ́ o. ọgbọ́n lèmi. ẹ ti fẹ́ dá síbòmí nìyẹn. orí ọ̀nà èdè tí ẹ ti ń bá bọ̀ náà ni mo sì dúró sí. bàbá sọ pé awo kì í ṣe dandan pé òun tó ń gbé tàbí séjìká. èmi náà sọ bẹ́ẹ̀ náà. èyí lẹ gbé lọ́bẹ̀. ó ti wá yé yín. kò yá ara kò yé mi ò ní èmi náà fi sọ pọ̀ gbọ̀ lèmi kò sí bẹ́ẹ̀ ṣe máa ó dáa. ó dáa. ẹ tún Ifẹ̀ ṣe. ó dáa ó máa ń yìnrìn àbí yànràn máa ń ṣe ṣé abìyẹ́ ló máa ṣe. Dáhùn o. Bẹ́ẹ̀ni àwọn kòkòrò títì máa wà lára adìyẹ. Yọ̀rọ̀ nìyẹn o. Adìyẹ tó dẹ̀ máa ń adìyẹ ló máa ń ṣe tádìyẹ bá bà tó bá sàbà tó bá ti bà lórí ẹyin yẹn fún ìgbà pípẹ́ fún ìgbà tó máa lò ní àyíká yẹn tẹ́ bá rìn lọ síbẹ̀ gan yọ̀rọ̀ yẹn gan ó lè so mọ́yàn lára yọ̀rọ̀ nìyẹn àwọn míì ń pè lẹ́yọ̀rọ̀ àbí. ó yá ilé ìtẹ́ ìfẹ́. ṣé mo pẹ́ béèrè ìbéèrè mo lè dáhùn awo. ṣé bíbì kan lẹ́yìn ń lọ tẹ́lẹ̀ ẹ ṣe wá sápá. rárá o ṣe rí mo rí pé abala yìí wọ́n máa bú mi gan. èé ṣe. torí nísìnyí pé mo ti ràn yín lọ́wọ́ jù ni. ẹ ì tí ì san kankan fún mi lórí eléyìí. tẹ béèrè kí ni ń jẹ́ yìnrìn àbí yànrìn. kòkòrò tó máa ń jẹ ogbe orí adìyẹ àbí tòlótòló kòkòrò yẹn òun ni ògòdò. kì í ṣògòdò. èmi ò mọ yẹn kí mi ò. ògòdò ló máa ń ṣe òun ló máa ń ṣe tòlótòló. níbo tó dẹ̀ máa ń ṣe. òun kọ́ mo ti mọ nǹkan tẹ̀ ń sọ. tọ́. ṣé fowl box àbí fowl kìíní kan ni yìnrìn àbí yànrìn. ṣé ilé ìtẹ̀ ń sọ yìí ṣé yìnrìn yẹn. bẹ́ẹ̀ ni. òun lẹ pè lórúkọ tẹ́ ẹ pè yẹn. ẹ pé. nígbà yìí ti pè kì í ṣe dandan kémi tún pè mọ́. torí ajá wo. ó yá. ṣé orúkọ mi wà tí wọ́n tún ń pè kíní yẹn. mi ò mọ̀ ìdí nìyẹn tí mo fi ní tó bá ní orúkọ tí wọ́n ń pè ní kò dùn nísìnyí tẹ́ bá sọ fún mi màá ṣiṣẹ́ lé lórí. ṣùgbọ́n tí mo mọ̀. kí ni nǹkan tí wọ́n ń pè ní ògòdò lára abìyẹ́. ṣé mọ̀ ògòdò ṣé o mọ̀ sísì. gógó mú ló ti máa ń mú ni tó máa ń lé sí tòlótòló. ìkíní ẹ̀ máa ń ṣe àwọn tòlótòló náà nígbà ìdárúkọ tòlótòló. òun náà máa ń wú ṣùgbọ́n níbo ló ti máa ń wú ibi imú kó mu pọ̀ mọ́ bí ẹnu báyìí ògòdò nìyẹn àbí. ó dà ẹ jẹ́ ká tẹ̀síwájú. ìbéèrè kejìdínlọ́gọ́ta lé irinwó lé ẹgbẹ̀rún kan
parí òwe Yorùbá yìí, etí tó gbọ́ àlọ kì í gbọ́ àbọ̀ la kì í ṣe é. Etí tó gbọ́ àlọ kì í gbọ́ àbọ̀. Gbogbo ìgbà tí wọ́n máa ń gbọ́ ìròyìn láàbọ̀ yìí náà ni máa ń gbọ́ pé etí tó gbà lọ kì í gbábọ̀, ibẹ̀ náà máa ń parí ẹ̀ sí. Ní sùúrù. Bàbá yìí ara yín yá jù. Etí tó gbà lọ kì í gbọ́ àbọ̀. Ṣé òun ni a kì í ṣe é? La kì í ṣe é ṣépè fún ọmọ ẹni àbí kíní kan bẹ́ẹ̀ yẹn. Nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ pé kò wá ní látúnṣe mọ́. Ẹ gbà bẹ́ẹ̀. Ṣé mọ̀ nǹkan tẹ́yìn bàbá wa mo sọ ní. Bàbá tẹ̀ ń sọ yẹn fẹ́ máa fi rẹ́ mi jẹ. Mi ò fi ṣe ṣé ẹ ń ṣe bàbá mi ni. Bó ṣe wọn orí náà ń gbà ẹ bá wá sọ kíní di gegele nítorí pé bàbá. Ṣiṣẹ́ nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé bí ẹ ṣe kí lẹ fi parí ẹ̀ yìí. Òun ni kì í jẹ́ ká sọ̀rọ̀ òdì sọmọ ẹni àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́rí mo máa fún yín bàbá, mo máa fún yín. Ṣẹ́rí àwọn òwe wa tí a bá lè jókòó tá a rò a máa lè sọ ibi tó lè fì sí. Ó lè máa lọ bí àwọn tó pa ṣe pa ṣùgbọ́n a ní lè sọ wípé kò jánà nípa àròjinlẹ̀ tẹ́ bá fún láti lè parí ẹ̀. Torí bẹ́ẹ̀ ṣe sọ pé etí tó gbà lọ kì í gbọ́ àbọ̀ la kì í fi ṣépè fún ọmọ ẹni. Ṣùgbọ́n àwọn bàbá wa àwọn aláṣekù wọ́n sọ wípé etí tó gbà lọ kì í gbàbọ̀ la kì í ṣe pé ọmọ ẹni ló lè ní ṣojú àlejò. Nítorí tó bá pè lólè lójú àlejò ibi tó bá rò lọ ibi tó bá sọ lọ pé ọmọ lágbájá olè ní bàbá ẹ̀ ló pè lólè lójú mi. Ṣé ó dẹ̀ lè máa bóyá wọ́n ń dọ̀wẹ́kẹ̀ wọ́n olè ni ẹ́ ó lè jèrè o àbí bóyá wọ́n wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká tó ń sọ̀rọ̀ tí ẹnìyẹn fetí kọ pé ó pe èèyàn lólè àbí ó sọ nǹkan òdì sí èèyàn wọ́n á gbé lọ wọ́n á tàn lọ àní etí tó gbà lọ ìyẹn ó tún gbé wa padà sí èdè nǹkan tá a bá sọ ó ti dé tàbí kí lẹ tún lè fi kọ́ mi sí nípa ọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé òwe kan wà náà tó tún fẹ́ jọ wọ́n ní tí èèyàn bá bínú tó ju ọmọ ẹ̀ sínú ìjà lọ nígbà tí inú bàbá bá rọ̀ inú ìjà lọ lè má rọ̀. Kò ń ṣe pé ó lè má kò tiẹ̀ ní rọ̀. kó lè rọ̀ kó lè rọ̀. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ẹjọ́ ẹ bá ń pàtẹ́wọ́ fún ẹjọ́. Ìbéèrè ìkarùndínlọ́gọ́rin ó lé ní ọ̀ọ́dúnrún ó lé lẹ́gbẹ̀rún kan. Sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì ohùn orí rẹ̀ jẹ́ dòmídò, àdúgbò,
Dòmídò. àdúrà, Dòmídò. ìgbádùn, Dòmídò. àfọ́kù, ẹ̀ṣẹ́bì. Bẹ́ẹ̀ni, ẹ̀ṣẹ́ òbí. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Kéétán ni. Ìbéèrè 5 lé ní ẹgbẹ̀sán. Kí ló sọ? Kí ni Yorùbá pè ní òkúrú? Òkúrú. Dòmímí. Ẹ wo bíi. Ẹ̀yin náà mò ń wò. Òkúrú. Kì í ṣe ẹni tó kúrú o. Ọ̀rọ̀ kan wà tí wọ́n bá sọ pé òkúrú, ó lè túmọ̀ sí pátápátá. Wọ́n ní òkúrú wèrè kan mà lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ orúkọ lélẹ̀. Òkú eérú. Bí eérú tí. Ẹ ràn lọ́wọ́. Nǹkan òkúta. Òkúta wẹ́rẹ́. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ lóko bàbá mi, ọdọọdún ló so. Gbogbo ọwọ́ mi ló tutù. Ọmọ wa gan. Ẹ mọ̀, mo ti sọ òkúta, ṣé mi ò gbìyànjú? Ẹ pàtẹ́wọ́ fún mi nígbà yẹn, mo ti gbà àbí òkúta. Ó dá irú òkúta wo? Òkúta tí. Ọmọlé kan. Òkúta tí a tò fi ṣe àrò. Ó dùn yín nìyẹn o. Òkúta tí wọ́n fi ń ṣe irin. Ntẹ́yìn ò bá mọ̀ ju ó ń tọ̀ lọ. Kùsà ló máa jẹ́ yẹn. Kùsà ni. Kùsà ni. Kùsà ni. Ẹ bá ti sọ fún mi pé kùsà ni ìgbà tí wọ́n jáde. Ṣé bí ẹ̀yin lè ó dẹ̀ dùn mí ṣá. Ó dùn mí. Èmi mọ̀ pé ó máa dùn yín. Mo mọ̀. Mi ò lè sọ bó ṣe dùn mí tó. Olúwa ṣeun. Mélòó ló kàn tiẹ̀ kú ń bẹ̀? Ẹyọ kan, ó ti tán.
ìbéèrè 62 ó lé 400 ó lé 1000 ìkòkòrò iṣu ni oríṣi iṣu wo kò jó mọ́ bẹ́lẹ́ bẹ́ẹ̀. ní wọ́n fi ṣe. wọ́n máa ń gbìn ni a máa jẹ o ṣùgbọ́n wọ́n máa ń lò gẹ́gẹ́ bí èbù fún iṣu mi. òun náà ní tèlùbọ́. èlùbọ́ báwo. tàmàlà. gbódo ní tèlùbọ́. wọ́n lò náà. wọ́n lò kò ṣe nǹkan kan. ṣé kò ṣe nǹkan kan ni. àti dáhùn kínní yìí bàbá yìí kí nìyẹn. ẹni tó bá níṣu lébè. kó má jẹ kòkòrò ẹni bá láya méjì kó pè kan lóorun ọ̀dájú ni kú. ó dáa sọ̀rọ̀ kú báyìí ó ti dáa ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. bàbá mi tẹ́lẹ̀ ìbá wọ̀ kò dú. níbo. tó bá wọ ìkòdú. níbo. tí eléyìí bá wọ̀ kò dú. ní kíni ṣé ẹ mọ bí wọ́n ń pè ń kòdú ṣá. mo mọ̀. ẹ mọ̀. ní kànjá Kétu. ẹ̀fọ́ òdù. ìṣe bẹ́ẹ̀ ẹ̀fọ́ òdù náà ń gbìn ní kòdú. mọ̀ye. ní jọ̀hún. àti jọ̀hún ṣe bí. kò sí ń bẹ̀ mọ́ ẹ lè rí mọ́. ẹ ti ta tán. kò sóko ń bẹ̀ mọ́ gbogbo ẹ ti dìlú ó ti dilé. ṣé ní kòdú náà. ẹ máa lẹ́ẹ̀mọ́ ni. èmi mi ò. àbòsí ti wà ń bẹ̀ tẹ́ gbégbé èèyàn bàbá rírin àmọ̀pá rírin àjànàkú kọjá mo rí nǹkan fi rí. àbí kò dúkọ́. ṣé kò dú ìkan náà. ṣé àbí ọ̀pẹ mi. ìkòdú ọ̀gá. ṣé ó dáa. kí n má parọ́. ẹ ṣé. ẹ̀yin náà ṣeun gan mo dúpẹ́. alẹ́ bù fún yín. ẹ ṣé o. ṣé ẹ fẹ́ràn ilé. ó dáa. àti àwọn kan tó tún wà bẹ́ẹ̀ kí ni ẹ̀ ló dáa. ẹ ṣé gan ni tẹ́ wá sórí ètò ẹjẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá mi ní ìdún láti rí i. ẹ ṣé gan ni mo máa ń sọ pé mo fẹ́ àwọn tí wọ́n bírú yín lórí ètò láti lè jẹ́ kí a nímọ̀kúmọ̀ nítorí bí ìtọ̀tẹ̀ pa báyìí àwa kan a tún ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó rí bó ṣe rí yìí. adúgbò lọ́ọ́ Elédùmarè rẹ̀ bá mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tíṣẹ́ àgbàlagbà mi Elédùmarè tí ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àti túnṣe tẹ̀mí o àti fún wa lórí ọ̀fẹ́ láti túnṣe tẹ̀mí tí ẹ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ̀ fi wà ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ méjì ọba ní mi ọmọ ọ̀làlẹ̀ ọmọ ajígbàgbọ̀n rẹ̀ arégbèjì sọ̀dọ̀ fi rò parégbé dánrán ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà mí ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní ká sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga yunifásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà má sọ yìnbó má ṣe sọ yìnbó.